Olúfadé ọmọ aládì ikú ṣe mọ́ pé wọ́n ní pé ìyá ni mí. Ọmọ aládì ikú orí adé ọmọ rò láwẹ̀ orí adé ọmọ tẹ́tẹ́ fún tókó lórí ọdún ọmọ akúnyẹ́ tó kó bọ̀ wá bọ̀ ọ̀sán. Ọmọ aládé ládé ládé aláàfin ọ̀ládé sádé aládì ikán lágbà fáláàfin tí a fi sọ̀fà. Ọmọ òkúta mẹ́ta sí mẹ́ta làjà jí kan mọ́ ọgbọ́n nínú ẹ̀yìn. Ọ̀kan kọ́ mi lẹ́sẹ̀ lálọ́ ọ̀kan kọ́ mi lẹ́sẹ̀ láàbọ̀ ọ̀kan pé mọ́ rọra mọ́ rọra. Dámi lọ́lá mọ́ gbóhùn ẹnu mi ọ̀kan pé ńgbà tí ìmọ̀ náà ó pé kí mo wá ṣe nínú ilé àwọn bàbá tó kú bí ọlọ́mọ orí adé